Ìlẹ̀kẹ̀ ìyàwó. Nílẹ̀ Yorùbá, ìlẹ̀kẹ̀ lílò fún ìyàwó ọ̀sìngín tá à ń sìn lọlé ọkọ ó ṣe pàtàkì púpọ̀. Ìyàwó tó bá lọlé ọkọ láì lo ìlẹ̀kẹ̀ làwọn baba wa ní ó gbé ọ̀bọ̀rọ̀ òdì lọ bá ọkọ rẹ̀ nílé. Àwọn onílù gan a máa lùlù wípé ìyàwó lọ dá ìlẹ̀kẹ̀ ń ṣàṣọ, ìlẹ̀kẹ̀ mọ́ ṣàṣọ mọ́ ó jẹ́ kí ìyàwó lọ dá. Bẹ̀rẹ̀, bomi, jù, wẹ̀ kẹ́ lè mọ̀ wípé ìlẹ̀kẹ̀ lílò ó ṣe pàtàkì. Ájú ẹwà pàtàkì ni fún ìyàwó ọ̀sìngín kó lè mú orí ọkọ rẹ̀ yá ni. Wọ́n dárúkọ díẹ̀ nínú àwọn ìlẹ̀kẹ̀ ìyàwó ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà fún mi ní àwọn èyí tẹ́ bá mọ̀ lábala àríwísí. Àkọ́kọ́, iyùn. Ìlẹ̀kẹ̀ olówó iyebíye ni iyùn nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ olówó ní sábà ń lò. Mo sì tún fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìlẹ̀kẹ̀ ọwọ́ lílò ó ṣe pàtàkì fún àwọn ọmọ ọba àtàwọn ọmọ ìjòyè kẹ́ ẹ lè dá wọn mọ̀ ni. Àwọn tí wọn ò bá wá lágbára iyùn, wọ́n lè lo atẹ́yùn tàbí ṣẹ̀yìndeyùn. Àwọn èyí náà dára, ṣùgbọ́n wọn kì í ṣe iyùn gidi. Ṣòpè lójú yòyò lásán ni wọn ì ṣe iyùn gidi. Àmọ́ ohun tí oníkálukú bá lágbára ni ó lò. Ohun tó bá lágbára, òun ló lò. A tún ní ṣẹ̀gí. Ọrùn àtọwọ́ náà ni wọ́n ń fi ṣẹ̀gí sí. Ìyàwó fi sọ́rùn, yóò fi sọ́wọ́. A ní lápàdé. Lápàdé yìí àbúrò ṣẹ̀gí ni. Ọrùn àtọwọ́ náà ni ìyàwó fi sí. A ní lágídígba. Ìlẹ̀kẹ̀ yìí ńláńlá ni, ó sì dúdú, ó dára pọ̀. Ìdí ni ìyàwó fi sí. A ní bùtùbùtù. Ó mà dára pọ̀ lọ́rùn àwọn ìyàwó láyé àtijọ́ o. Wẹ́wẹ́ rẹ̀ ní ó rọra fi sọ́rùn, yóò sì fi ńlá rẹ̀ sídìí fọ́kọ rẹ̀. Ó dára àbí ò dára? Ẹ̀yin gan tí ń rí pé ó dára lé. A tún ní ẹ̀là. Ẹ̀là yìí ọrùn ni ìyàwó fi ṣe lọ́ṣọ̀ọ́. A ní rí jù báyìí lọ lábala ìlẹ̀kẹ̀ ìyàwó. Àwọn èwo lẹ̀yin túmọ̀? Ẹ dákun ẹ sọ fún mi. Wọ́n máa rí yín tó bá dọjọ́ mi. Àmọ̀kẹ́ ọmọ bàbá Bílí onílù. Ire o.